Ọlọ́run máa pa ẹ́ lẹ́rìn ayọ̀ nínú ọdún yìí. Ìwọ ò ní rógun ìpayín keke, o ò ní rógun ìjànsẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Ọlọ́run máa pa ẹ́ lẹ́rìn ayọ̀, o ò ní dààmú lórúkọ Jésù Kristi. Ní wíwọlé ẹ, ní jíjáde ẹ lórúkọ Jésù Kristi, o ò ní dààmú lórúkọ Jésù. Mo súre fún ẹ lénìí lórúkọ Jésù Kristi, o ò ní dààmú lórí ara ẹ, wọn ò ní dààmú lórí ẹ lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ tí agbára ẹ sì ń bẹ pẹ̀lú ní orúkọ Jésù Kristi, ọkàn ẹ máa balẹ̀ nínú ọdún yìí. Ọkàn ẹ máa balẹ̀ nínú ọdún yìí. Ọlọ́run máa múnú ẹ dùn, ayọ̀ ẹ máa kún sí i. Ọdún yìí kò ní le koko mọ́ ẹ. Ọdún yìí kò ní le koko mọ́ ẹ. Lórúkọ Jésù Kristi, ọdún tá a wà nínú ẹ yìí kò ní le koko mọ́ ẹ. Ọdún yìí kò ní gbé ayọ̀ ẹ mì. Ọdún yìí kò ní gbé àlàáfíà ẹ mì. Ọdún yìí kò ní jí ayọ̀ ẹ lọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ìkà kò ní rójú ráyè láti ṣèkà fún ẹ. Ní orúkọ Jésù Kristi, ìkà kò ní rójú ráyè láti ṣèkà fún ẹ. Ní orúkọ Jésù Kristi, ìkà kò ní rójú ráyè láti ṣèkà fún ẹ. Ìwọ ò ní bọ́ sínú pańpẹ́ ìkà. Pańpẹ́ ìkà ò ní mú ẹ lórúkọ Jésù Kristi. Pańpẹ́ ìkà ò ní mú ẹ lórúkọ Jésù Kristi. Ní wíwọlé ẹ, ní jíjáde ẹ lórúkọ Jésù Kristi nínú ọdún yìí, nínú oṣù yìí, bí Olúwa ti ń bẹ tí agbára ẹ sì ń bẹ pẹ̀lú, ní orúkọ Jésù Kristi, pańpẹ́ ìkà ò ní mú ẹ lórúkọ Jésù. O ò ní tẹsẹ̀ bọ pańpẹ́ ìkà. Ọkàn ẹ máa balẹ̀ nínú ọdún yìí. Ọkàn ẹ máa balẹ̀ nínú ọdún yìí. Ọkàn ẹ máa balẹ̀ nínú ọdún yìí. O ò ní dààmú, o ò ní ṣubú dànù, o ò ní wọ wàhálà, wàhálà ò ní rójú ráyè nínú ayé ẹ lórúkọ Jésù Kristi. Bí Olúwa ti ń bẹ tí agbára ẹ ń bẹ pẹ̀lú, ààbò Ọlọ́run yóò dájú lórí ìwọ àti ilé ẹ. Ààbò Ọlọ́run yóò dájú lórí ìwọ àti ilé ẹ. Ààbò Ọlọ́run yóò dájú lórí ìwọ àti ilé ẹ. Ní inú ọdún yìí, ní orúkọ Jésù Kristi, ní wíwọlé ẹ, ní jíjáde ẹ, ààbò Olúwa kó dájú lórí ẹ. Ààbò Olúwa kó dájú lórí ẹ. Ààbò Olúwa kó dájú lórí ẹ. Ọdún tá a wà nínú ẹ yìí kò ní le koko mọ́ ẹ. Àdúrà mi ni fún ẹnìyẹn lénìí. Ní orúkọ Jésù Kristi, ọdún tá a wà nínú ẹ kò ní le koko mọ́ ẹ. O ò ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa. Àwọn agbénipa wọn ò ní rí ẹ gbé pa lórúkọ Jésù. Ní inú ọdún yìí, ní inú ọdún yìí, ìwọ kò ní bá wọn sunkún kíkorò. Ní inú ọdún tá a wà nínú ẹ yìí, gbọ́ mi kó gbọ́ mi dáadáa. Ní orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ ti jáde nìyẹn bẹ́ẹ̀ yẹn, àṣẹ ọ̀run ti tẹ̀lé lórúkọ Jésù Kristi. Ìwọ ò ní dààmú nínú ọdún yìí lórúkọ Jésù Kristi. O ò ní bá wọn sunkún kíkorò nínú ọdún yìí lórúkọ Jésù Kristi. O ò ní bá wọn wọ mọ́tò tí ò lọ tí kò ní débi tó ń lọ lórúkọ Jésù Kristi. Ìwọ ò ní bá wọn ṣubú dànù lórúkọ Jésù Kristi. O ò ní rógun ó jáde nílé kò wọlé mọ́, kò ní jẹ́pin ẹ̀ lórúkọ Jésù Kristi. Mo ní ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí ilé ẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí ayé ẹ̀. Ààbò Ọlọ́run yóò dájú lórí ilé ẹ̀. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ààbò Olúwa yóò dájú lórí ayé ẹ̀. Gbogbo ibi tó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rà àánú gbà ní inú ọdún yìí, gbogbo ibi tó bá ti ń rìn sí wàá máa rà àánú gbà. Àtọkùnrin àtobìnrin wọ́n máa fẹ́ láti ṣàánú fún ọ. Àtọkùnrin àtobìnrin wọ́n máa fẹ́ láti ṣàánú fún ọ. Ìwọ wàá rójú rere Ọlọ́run gbà, wàá rí ojú rere ènìyàn gbà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, aláàánú kò ní wọ́n ẹ. Gbogbo eré tí kábàdẹ̀ wá ń sá nínú ọdún yìí láti ba ayọ̀ ẹ jẹ́, láti jẹ́ kí ìdààmú kó ráyè nínú ayé ẹ lórúkọ Jésù Kristi, ìkà máa sá àsápajúdé ní lórúkọ Jésù Kristi. Ọwọ́ ìkà ò ní kó ọ, ọwọ́ ìkà ò ní bà ọ́. Ipa ayé kan kò ní ká ọ lórúkọ Jésù Kristi. Mo ní ọwọ́ ìkà kò ní ká ọ lórúkọ Jésù Kristi. Ìkà kò ní rójú ráyè láti ṣèkà fún ẹ lórúkọ Jésù Kristi. Ayọ̀ ẹ máa pọ̀ sí ni, ayọ̀ ẹ máa kún sí ni. Ní inú ọdún tá a wà yìí, mo ní ìkà kò ní rójú ráyè láti ṣèkà fún ẹ lórúkọ Jésù Kristi. Ìwọ wàá rà àánú gbà nínú ọdún yìí. Wàá rí àánú gbà nínú ọdún yìí. Wàá rà àánú gbà nínú ọdún yìí. Nǹkan kò ní nira fún ẹ nínú ọdún yìí. Nǹkan kò ní le koko mọ́ ẹ nínú ọdún yìí. Ọdún yìí máa tura ni lórúkọ Jésù Kristi. Nínú ọdún yìí, nínú ọdún yìí, nínú ọdún yìí, wàá máa rí ohun rere jẹ́rìí sí ni. Ohun rere ni wàá máa rí jẹ́rìí sí. Ohun rere ni wàá máa rí jẹ́rìí sí. Ohun rere ni wàá máa rí jẹ́rìí sí lórúkọ Jésù Kristi. Gbogbo eré tí kábàdẹ̀ wá ń sá lórí ìrìn àjò ayé ẹ lórúkọ Jésù Kristi yóò já sásán ni lórúkọ Jésù Kristi. Gbogbo eré tí kàbá ń sá lórí ìrìn àjò ìwọ àti ilé ẹ lórúkọ Jésù Kristi yóò já sásán ni lórúkọ Jésù Kristi. Gbogbo bó bá ṣe ń kóra jọpọ̀ fún ìṣubú ẹ lórúkọ Jésù Kristi, ìbínú Olúwa yóò máa tú wọn ká. Ìbínú Olúwa yóò máa tú wọn ká. Ìbínú Olúwa yóò máa tú wọn ká. Mo ní gbogbo ìkórajọpọ̀ ọ̀tá Ọlọ́run, gbogbo ìkórajọpọ̀ ẹni tó ti lọ gbàbọ̀dẹ̀ ẹ̀mí òkùnkùn lórí ìrìn àjò ayé ẹ, ìbínú Ọlọ́run yóò máa tú wọn ká. Ìbínú Ọlọ́run yóò máa tú wọn ká. Ìbínú Ọlọ́run yóò máa tú wọn ká. Mo ní gbogbo ìkórajọpọ̀ ọ̀tá Ọlọ́run lórí ìrìn àjò ayé ẹ, ìbínú Olúwa yóò máa tú wọn ká. Olúwa yóò wáṣẹ́ fún ìkàṣe lórí ìrìn àjò ayé ẹ tí ìkà òfin ní rójú ráyè láti gbọ́ títì ẹ mọ́ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, lórí ara ẹ ò ní dààmú. Tẹ́tí kò gbọ́ mi dáadáa tó bá lè rá àmì ṣe sí ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, àní nínú ọdún yìí sẹ́ ayọ̀ ẹ yóò máa pọ̀ sí ni.
ọkàn ẹ yóò balẹ̀ nínú ọdún yìí. Gbogbo ìkórajọpọ̀ ọ̀tá Ọlọ́run kò ní jọ lórí ayé ẹ. Gbogbo ìkórajọpọ̀ ọ̀tá Ọlọ́run kò ní jọ lórí ayé. Gbogbo àwọn abínúkù ẹ lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, ìbínú Olúwa yóò tẹ̀ wọ́n rì. Mo ní gbogbo àwọn abínúkù ẹ pátápátá, àwọn tó kórìíra ìṣerere ẹ, àwọn tó kórìíra wíwà láyé ẹ, ìbínú Ọlọ́run yóò tẹ̀ wọ́n rì. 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 Gbogbo nǹkan tó ti lọ gbàbọ̀dẹ̀ ẹ̀mí òkùnkùn, gbogbo nǹkan tó ti lọ gbàbọ̀dẹ̀ ẹ̀mí òkùnkùn, gbogbo nǹkan tó ti lọ gbàbọ̀dẹ̀ ẹ̀mí àjẹ́, ẹ̀mí oṣó, ẹ̀mí èmèrè, ẹ̀mí ẹlẹ́bọ lóògùn tó láti ṣe ìlòdì sí ìrìn àjò ẹ nínú ọdún yìí lórúkọ Jésù Kristi, ìbínú Ọlọ́run yóò tẹ̀ wọ́n rì. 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 Ìwọ kò ní bá wọn dààmú nínú ọdún yìí. Mo lóò ní bá wọn sunkún kíkorò nínú ọdún yìí. Mo lóò ní bá wọn sunkún kíkorò nínú ọdún yìí. O ò ní bá wọn wọ mọ́tò ẹlẹ́jẹ̀. O ò ní bọ́ sọ́wọ́ agbénipa. O ò ní láṣìírí nínú ọdún yìí. O ò ní láṣìírí nínú ọdún yìí. Mo ní bó o bá ṣe ń jáde, wà á máa jáde láyọ̀. Bó o bá ṣe ń wọlé, wà á máa wọlé pẹ̀lú ayọ̀. Ayọ̀ ẹ máa pọ̀ sí ni. Ayọ̀ ẹ máa kún sí ni. Ayọ̀ ẹ máa pọ̀ sí ni. Ayọ̀ ẹ máa kún sí ni. Bí Olúwa ti ń bẹ tí agbára ẹ sì ń bẹ pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Mo súre fún ọ lénìí, ọkàn mi fẹ́ láti gbàdúrà fún ọ. Mo súre fún ọ lórúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ìwọ wà á rí àánú gbà nínú ọdún yìí. Àánú tó tayọ àdúrà gbígbà ẹ, àánú tó tayọ ọgbọ́n orí ẹ, wà á rí àánú gbà lónìí ọdún yìí. Wà á rí àánú gbà nínú ọdún yìí. Àánú tí wọ́n gangan máa sọ pé àánú Ọlọ́run ló yọ ẹ. Àánú Ọlọ́run yóò yọ ẹ. Àánú Ọlọ́run ló yọjú sí ọ. Lórúkọ Jésù Kristi, wà á máa rí àánú gbà. Ọkùnrin á fẹ́ láti ṣàánú fún ọ. Obìnrin á fẹ́ láti ṣàánú fún ọ. Ọmọdé á fẹ́ láti ṣàánú fún ọ. Ìwọ ò ní wá láàánú tì. Ìwọ ò ní wá láàánú tì. Ìwọ ò ní wá láàánú tì. O ò ní wá láàánú tì. Nǹkan ò ní nira fún ọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní inú ìrìn àjò ọdún yìí, ní inú ìrìn àjò ọdún yìí, ìwọ ò ní bá wọn ṣubú ara. Ní inú ìrìn àjò ọdún yìí, ìwọ ò ní bá wọn ṣubú ẹ̀mí. O ò ní bá wọn rógun ìjọsẹ̀ mọ́lẹ̀ payín keke. Lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní inú ọdún yìí, ayọ̀ ẹ á máa pọ̀ sí ni. Àdúrà mi nìyẹn fún ẹ lénìí. Ní orúkọ Jésù Kristi, ní inú oṣù yìí, ní inú ọdún tuntun yìí, ní inú ọdún tá a wà yìí, ní orúkọ Jésù Kristi, ayọ̀ ẹ á máa pọ̀ sí ni. Ayọ̀ á máa pọ̀ sí ni. Ọmọdé á fẹ́ láti ṣàánú fún ọ. Ọkùnrin á fẹ́ láti ṣàánú fún ọ. Obìnrin á fẹ́ láti ṣàánú fún ọ. Àgbàlagbà á fẹ́ láti ṣàánú fún ọ. Láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ìwọ máa ráàánú gbà. Àní láti gúúsù, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ìwọ máa ráàánú gbà lórúkọ Jésù Kristi. Láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ìwọ máa ráàánú gbà lórúkọ Jésù Kristi. Mo ní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ní orúkọ Jésù Kristi, ìwọ máa ráàánú gbà. Aláàánú ò ní wọ́n, aláàánú ò ní wọ́n, aláàánú ò ní wọ́n, aláàánú ò ní wọ́n lórúkọ Jésù Kristi. Gbogbo ogun tó bá fẹ́ wá kọ ẹ̀yìn àwọn ọmọ ọ̀sẹ̀, gbogbo ogun tó fẹ́ máa fi ọmọ kó fẹ́ máa fi ṣe pàṣán fún ọ lórúkọ Jésù Kristi, irú ogun bẹ́ẹ̀ kí Olúwa kó tẹ̀rí lénìí, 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 kí Olúwa kó tẹ̀rí lénìí. Ní orúkọ Jésù Kristi, ní òjijì ọmọ ẹ kò ní di ọ̀tá ẹ. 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 Ogun tó ń tẹ̀yìn ja ènìyàn, tó ń rọ̀yàn mọ́nú ẹ rẹ̀ ayé lórúkọ Jésù Kristi kò ní yọjú sí ọ. Alógun tó ń tẹ̀yìn ja ènìyàn, tó ń rọ èèyàn mọ́ inú ẹ rẹ̀ ayé ní orúkọ Jésù Kristi kò ní yọjú sí ọ. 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 Ogun tó ń dé bá ènìyàn tó ń béèrè pé ṣèbáládùá náà pera wọn, kí ló dé tàdúrà ò lè ṣe lè. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì lórúkọ Jésù Kristi. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Ẹ̀yin èèyàn Ọlọ́run tó wà lábẹ́ ohùn mi ní àkókò àdúrà ẹ̀, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Àdúrà ṣiṣẹ́ fún ẹ. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Àdúrà ṣiṣẹ́ fún ẹ. Àdúrà kò ní ṣe tiẹ̀ tì. Àdúrà ṣiṣẹ́ fún ẹ. Mo fi ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fi ṣe ààbò lórí ìwọ àti ilé ẹ ní orúkọ Jésù Kristi. Àní agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo fi ṣe ààbò lórí ìwọ àti ilé ẹ. Ní inú ọdún yìí ò ní sọnù. Ní inú ọdún yìí ò ní rá. Ò ní rìnrìn àjò àrèmábọ̀ lórúkọ Jésù Kristi. Ọdún yìí kò ní gbé ọmọ, ọdún yìí kò ní gbé ẹ̀mí, ọdún yìí kò ní gbé ọmọ, ọdún yìí kò ní gbé ọmọ,
ọdún yìí kò ní gbé ọmọ, ọdún yìí kò ní gbé ọmọ, ọdún tá a wà nínú ẹ̀ kò ní gbé ọmọ, ayọ̀ á sì máa pọ̀ sí ni ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run á bá mi dùn ẹ́ nínú, Ọlọ́run á bá mi pa ẹ́ lẹ́rìn ayọ̀ lórí ẹ̀bẹ̀ àdúrà ẹ, Ọlọ́run á bá mi pa ẹ́ lẹ́rìn ayọ̀, ìwọ máa rẹ́rìn ayọ̀ ni lórí ẹ̀bẹ̀ àdúrà, ìwọ máa rẹ́rìn ayọ̀ ni, ayọ̀ Olúwa yóò túbọ̀ máa pọ̀ sí nínú ilé ẹ, ayọ̀ Olúwa yóò túbọ̀ máa pọ̀ sí nínú ìrìn àjò ẹ. Ní àkótán, ní orúkọ Jésù Kristi, ìwọ yóò fi ìjọba Ọlọ́run wá fi ṣe èrè jẹ, ò ní pàdánù ìjọba Ọlọ́run, ò ní pàdánù ìjọba Ọlọ́run, ìrìn àjò ìgbàgbọ́ ẹ ò ní parí ẹ̀ sọ́run àpáàdì, ọ̀run àpáàdì ò ní jẹ́ ìpín ẹ, ò ní gbọ́ ohun tó sọ pé èmi kò mọ̀ ọ́ rí, ìwọ ò kì í ṣe ti tèmi, kúrò ní àyíká mi, kò ní jẹ́ ìpín ẹ lórúkọ Jésù Kristi, ò ní dẹni àtànù lórúkọ Jésù Kristi. Ìwọ máa fi ìjọba Ọlọ́run máa fi ṣèrè jẹ ni, ò ní fi ayé ò ní fi ba ọ̀run jẹ́, ò ní fi ayé ò ní fi ba ọ̀run jẹ́, ìrìn àjò ayé yìí sí àlọ́ ò ní fi ba ọ̀run ẹ jẹ́ ní orúkọ Jésù Kristi. Ò ní pàdánù ìjọba Ọlọ́run, ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ẹ̀mí tán pè ní ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ayé ẹ̀, ẹ̀mí tán pè ní ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ilé ẹ̀, ẹ̀mí tán pè ní ẹ̀mí aṣòdì sí Kristi kò ní ráyè nínú ìrìn àjò gbàgbọ́ ẹ̀, ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àwọn ènìyàn Ọlọ́run á sì sọ pé àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kí ààbò Olúwa kó dájú lórí ayé ẹ̀, kí ààbò Olúwa kó túbọ̀ pọ̀ sí lórí ayé ẹ̀. Ọdún ayọ̀ lọ́lọ́run máa ṣe ọdún yìí ní ìgbàgbọ́, ọdún ayọ̀ lọ́lọ́run máa ṣe ọdún yìí. O ò ní rógun ìbànújẹ́ nínú ọdún yìí, o ò ní rógun ìdààmú, o ò ní rógun ìpayín keke, o ò ní dààmú lórí ara ẹ̀, wọn ò ní dààmú lórí ẹ̀ lórúkọ Jésù, o ò ní dààmú lórí ara ẹ̀, wọn ò ní dààmú lórí ẹ̀ lórúkọ Jésù, o ò ní rógun wàhálà, o ò ní rógun ìdààmú lórúkọ Jésù Kristi. Ọdún yìí ọdún ayọ̀ ni, ọdún ìfọ̀kànbalẹ̀ ni, ọdún ìtura ló máa jẹ́ fún ẹ. Ọdún yìí ò dẹ̀ ní sọnù, nínú ọdún yìí ò ní rá, nínú ọdún yìí ò ní jáde tó ò ní wọlé mọ́ lórúkọ Jésù Kristi. Káàbọ̀ Olúwa kó dájú lórí ayé ẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlàáfíà ni fún wa àti ilé ẹ̀, ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àwọn èèyàn Ọlọ́run á tún sọ ní ẹ̀kan sí pé àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlàáfíà ni fún ọ.